Happy birthday to you. Halima Olúwabùsáyọ̀ ni mò ń kí o. Ó máa kú ọdún òní. Ó ti rọ́dún iná òtún ṣe mí sí nínú owó nínú ọlá pẹ̀lú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Halima mi o, adún máa dán o. Òrékelẹ́wà rẹwà obìnrin. Ó ti rọ́dún iná òtún ṣe mí sí. Olúwabùsáyọ̀ ọmọ Adénúgà ṣóǹbẹ nílé ní Àbọ̀ròdé. Bó bá ń bẹ nílé owó kọ̀ọ̀kan lé. Òrékelẹ́wà obìnrin bó bá ń bẹ lẹ́yìn kùlé máa bọ̀ ní gbàgede. Òní lọ́jọ́ bí rẹ̀ àti ìṣàmọ́dúnmọ́dún. Ọdọọdún ní sápò ń ruwé o. Bámọ̀ gbọ́ pé lógúnlógún lọ́gbọ̀n ní láǹso. Ọdún yìí ti wá dé. Ọdọọdún là ń rórógbó. Ọdọọdún là ń ra Haúsá. Ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọdún orógbó á jẹ́ ògbó o. Halima Olúwabùsáyọ̀ ọmọ Adénúgà mọ́ ọgbọ́n bí mo ti ń kórè yẹn ní gbèdégbèjọ. Mo ní afẹ́fẹ́ lẹ́lẹ́ mọ́ gbóhùn mi òkèèrè nílé Rẹ́mọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ mọ́ mi gbóhùn mi relé Halima ọmọ Adénúgà o. Akọni akéwì àgbáyé mọ̀dé bí alára àgbáyé dá. Halima ooo Halima mo wá dé sí ọlọ́run lónìí mo wá bá ọ lálejò. Owó wá ọ wá ọlá wá ọ wá ire gbogbo kó wá filé rẹ̀ ṣe bùgbé. Àjọkẹ́ ọjọ́ bí rẹ̀ mà ló wọlé dé. Wàá ṣàmọ́dúnmọ́dún nínú owó nínú ọlá. Àkànní ṣàǹtà ṣálóní ń bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ní gbogbo ọjọ́. Ó pé ojú ẹ ti rọ́dún. Ó ní mọ́ kí ọ pé ikú ò ní pa ọ́n rèwerèwe lọ́lá Ọlọ́run ọba dániwáyé. Àjọkẹ́ ọpẹ́ lèmi ó máa bá ọ fọjọ́ òní dú. Wàá bá wọn pẹ́ láyé kọ́yìn kése. Ó sọdún èyí ìgbà ilé rẹ̀ ilé ni àwọn ilé rẹ̀ ilé ni èlé lobìnrin jẹ lábọ̀ ọjà. Bọ́dún bá dé ọlọ́dún máa ń mọdún rẹ̀ ni. Lọ́dún tó dá mi lójú bí ìran àwọn bàbá tó bí ọlọ́mọ. Àwọn ìkùkù mọ tiwọn lálárèrè. Mo ní báfìrì mojó tí mọ̀ tiẹ̀ nínú ìsà. Oyin mọ̀ tiẹ̀ nínú afárá. Èjòlá mọ̀ ti nínú àpá. Àjọkẹ́ mọ gbọ́ bí mo ti ń kórè rẹ kíkan. Máa wá máa gbọ́ mi ń pèrè rẹ síkú. Mi ń pèrè rẹ sárùn. Mi ò wá pèrè rẹ sí bànújẹ́. Mo ń pèrè rẹ sáìkú gbálẹ̀ ọ̀rọ̀ lójoojúmọ́. Arẹwà obìnrin òrékelẹ́wà lálájọkẹ́ tí mo ń pèrè rẹ yẹn. Ó yá wá jẹ́ ìrẹ̀lẹ̀ bàbá rẹ̀ àbó mọ̀ pé mo mọ́lé bàbá rẹ̀ ni. Ṣebí Ìjẹ̀bú Rẹ́mọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ afíjú wọjà mọ́rin gbẹ́ndẹ́kẹ́ ọ̀fẹ́rẹ́ wọjà wọn a sì máa ṣe ṣíọ̀ṣíọ̀. Ọmọ afíjú Ìjẹ̀bú tí ń fọkọ́ rẹ̀ jápé iná máa gbọ́rọ̀ ẹnu mi bí ti ń dún. Èmi l'Àkànní ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà oníṣẹ́ tí oníṣẹ́ tẹ́ láṣẹ Elédùmarè ọba tó dá gbogbo wa. Ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òróbìnrin rí. Bí ogún bí aya ń bẹ nílé bàbá ẹ̀yìn pìtìpìtì nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Òní sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ló máa ṣe. Dákun jẹ́ kí n wá máa fìyẹn relé àwọn alájọkẹ́. Ọmọ ìpẹ́rù ni wọ́n o. Ọmọ ìbágbẹ́sì tí ń jẹ góòlù. Ọmọ agẹ́sì yáwọ̀ gan nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àkẹ́sàn balẹ̀ ọjà níbi ó ń gbé so nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akéwúgbàjó ọmọ wọn ní dálùgbà mọ́ gbọ́ bí mo ti ń porí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Wọ́n ní kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni. Ọkọ làkẹ́sàn jẹ́ ayálàjàgbé jẹ́ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Àkẹ́sàn níbi owó ń gbé so. Àkẹ́sàn balẹ̀ ọjà ọmọ wọn ní Ìpẹ́rù Rẹ́mọ. Ọmọ ẹlẹ́sìn tí ń jẹ góòlù. Mọ́ ọ gbọ́ bí mo ti ń perí rẹ̀ Àjọkẹ́ ọmọ Adénúgà ni mò ń perí rẹ̀ yẹn. Ìwọ lọmọ mo ní súnlé n ò lọ́bẹ. Ọ̀bẹ tí ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo rẹ́yẹ mo máa roko. Adéjọkẹ́ mo roko tó ẹyẹ sì ti lọ. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó wá mọ bẹ́ẹ̀ ṣe ò sí nílé. Lónìí mo rí gbà lọ́wọ́ bàbá rẹ̀. Èèyàn tí mo mọ̀ níjẹ̀bú ló dára bí egbin. Àṣe ìṣàmọ́dún o. Àṣe ìṣàmọ́dún kó wá bá wọn pẹ́ láyé kó tọ́ láyé. Máa bá Jẹ̀bú relé o máa bá Jẹ̀bú relé. Torí kíni? Torí dọ́là tó wà lọ́dọ̀ wọn máa bá Jẹ̀bú relé. Wọ́n wá ní ìta ní nǹkan yẹn wí kí ọlá tẹ̀ kan. Máa pé Adésínà lèmi ń jẹ́. Àbíbúláì Táráyé ń fẹ́ Àkànní akéwì àgbáyé.